Tiwa tiwa ní ṣẹṣẹ, tiwa láṣà, tiwa ní ṣẹṣẹ. Àṣà wa kò yẹ kó kú o, tiwa láṣà. Ọmọ òrówó sẹ̀ ló sì ń jọ bí ọmọ abímọ ní sùkúsùkú àwọn àgbààgbà wọn àjọbẹ̀ ló sì ọ̀tún òróró nílé àríyàn òsì òróró nílé àrèròwà gbárígbàrígbárí onílé àgbárín ewúrẹ́ òró níjẹ lẹ́sẹ̀ gbàgede àgùntàn òró níjẹ lẹ́sẹ̀ yàrá adìyẹ òkòkò ti gbọ́rọ̀ méje tó bá jẹ títí wọn jẹdẹlẹ Ọlọ́fíà ta ni òṣàìmọ̀ pé púpọ̀ Ọlọ́fíà lòrìṣà kúnlẹ̀ bọ́ nílé bàbá tó bẹ yín lọ́mọ ọmọ níní kéré létí Ọlọ́fíà wájà ní mọ́gún wọlé dọ́dọ̀ orí mọ́kin ọmọ ọlọ́rin mi ọmọ ayọ̀ bí èrè òrọ́bìnrin tọrọ ọmọ lọ́wọ́ Ọlọ́fíà ọmọ ṣòkòtò pọ́jù mẹ́fà nílé aláró gbọ́dọ̀ rẹ bẹ́ẹ̀ ṣòkòtò àwọn ò gbọ́dọ̀ sọnà ṣòkòtò máa bú yàgbà nìṣọ́ lóde ọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ èkó àròyọ̀ dáná sun gbọ́ ọmọ Ọlọ́fíà ọmọ ọ̀rọ̀ wọ́lú ẹsẹ̀ ń jù gbogbo ojú ní sanbẹ̀lẹ̀ dáná sun gbọ́ dáná yàgò yájú ọmọ Ọlọ́fíà ọmọ mọ̀dẹ̀mọ̀dẹ̀ kọ́ńkó mo kọ́ńkó gbọ́ngbọ̀ngbọ̀n àárọ̀ ọ̀rọ̀ gbọ́ ni wọ́n jíjọ́ ọ̀rọ̀ ọgbọ́n làárọ̀ ọ̀rọ̀ gbọ́ngbọ̀ngbọ̀n ni wọ́n jíjọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ń bẹ́ẹ̀ ọmọ lóde àtìgbà ọmọ níta àjígbà oníta àgbádọ̀rọ̀ bẹ́rù bá jí agbá tiẹ̀ tó ń tọ́mi jẹ́ lójú ìwọ̀fà jí agbá tiẹ̀ tẹ́rù àkìtàn ọmọ jí agbá tiẹ̀ mójúlé kókókó bí n bá tètè kú máa gbá tẹ̀mí déta gbangba àwọn àgbàlagbà tí ń gbani lọ́jọ́ ogún lè bàgbájọ́ lọ nílùú gbẹ́lú ọmọ àríjọ ṣẹbi ọba ajá sí ọ̀ṣẹ́yìn funfun kẹ́kẹ́lẹ́lẹ́ láṣọ àgbò ṣẹ́yìn funfun nírọ̀rọ̀ àgbò sí ọ̀ṣẹ́yìn funfun nírọ̀rọ̀ ní bàbá yín ní kí n lọ rè má gbòtọ́ sí ọ̀ nírọ̀rọ̀ lọ́rẹ̀ Pópó Ọlọ́fíà kí n tó dé bàbá yín ti má jábọ̀ Pópó Ọlọ́fíà Pópó Ọlọ́fíà lòrìṣà kúnlẹ̀ bọ́ lóde òró bàbá yín ló lóhùn òṣògùn kàmọ́ àmọ́ kú díẹ̀ lápò. Tiwa ní ṣẹṣẹ, tiwa láṣà, tiwa ní ṣẹṣẹ.